ẹ̀yin ọmọ Olúmọ ọmọ Ẹ̀gbá ẹ̀ ó yàyà ẹ̀yin ọmọ Olúmọ ẹ̀yin ọmọ Olúmọ ọmọ Ẹ̀gbá ẹ̀ ó yàyà ẹ̀yin ọmọ Olúmọ. Adéníkẹ́ mo dé mo rí ìgbà fọlọ́run ọba tó gbọ́mọ Ẹ̀gbá tí máa ń bẹ ní kalẹ̀ wá gborí kiri àwọn bàbá tó bí yín lọ́mọ. Ẹ̀gbá ọmọ Lísàbí ọmọ Agbòǹgbò Àkàrà ọmọ Erinjogun ọlá o. Ẹ̀yin lọ́mọ sílẹ̀kùn kalẹ̀ ẹ̀kúndé tí wọ́n ń porí kí àwọn bàbá tó bí yín lọ́mọ. Ọmọ àríjò òògùn lójú òògùn ọmọ àṣẹ tí wọ́n á mú mi kíkan kíkan. Ẹ̀gbá ara kẹwàá jó ọmọ màjòjò lọ́fà jójó ọlọ́fà kan akúkú yìí dẹ. Màjò bẹ̀rù níyìn màjò bẹ̀ẹ̀kọ́ torẹ́rù ní sí ni ẹ̀kọ́ kì í sí ènìyàn. Ẹ̀gbá ọmọ Òrùlà ṣe ìka èèyàn sẹ́rù rẹ̀ lọ́sàn-án kọ́ onítọ̀hún o màmá ní farare lọ. Ẹ̀gbá ọmọ Lísàbí ọmọ Agbòǹgbò Àkàlà. Ẹ̀gbá ló ní báyìí sí o ilẹ̀ ní bá wà nítẹ̀yìn orí bí kan bá ní báyìí sí ìkejì àti ní bá wà náà ní. Ọba ọmọ Lísàbí ọmọ afẹ́ tí wàá mú mi kíkan kíkan. Ẹ̀yin tí Golúmọ dádé owó ẹ tí Golúmọ gòkè ọ̀rọ̀. Àwọn gbọ́ngbọ́n kọ́mẹ̀tì ẹ̀ sábẹ́ ìwé bàbá yín gbọ́n kọ́mọ̀tì ẹ̀ sábẹ́ Olúmọ. Ẹbí nítorí ogun ni. Ẹ̀gbá ló ní fífi orò ní sẹ́tẹ̀ egun mọ́nú Olúgbọ́njọ́ bí máa mú mi kíkan kíkan ganjọ́ lórí o. Ìlọ́mọ orò tí ń dún námúnámú ó ń dún námúnámú ó dún námúnámú námúnámú. Ìgbà bí ó bá wá romi apagi tàbí orómi àpọ̀pẹ́ tó bá dé yá pápá àgùdà o. Bẹ́ẹ̀ni àtàwọn bàbá yín lájọ ń pín inú ilé àwọn bàbá ẹ̀yìn òye. Àwa ní ìta ní nǹkan léwì látẹ̀ẹ̀kan pápá yín kí akéwì lè ní jẹ́ ó. Àyìnkẹ́ akéwì gbogbo òde.